Word of life broadcasting. Your spiritual welfare is our concern. This message is brought to you by the Deeper Christian Life Ministry. I'm looking at Matthew chapter 19. And yeah, in really Matthew, we're recording you. And we're looking at it from verse 3. At the Yolati Ezeketa. The Pharisees also came unto him, tempting him and saying unto him, is it lawful for a man to put away his wife for every cause? And what Pharisees they were so dore. One don't wo. Once we fun pay. Oh, I thought for Korean, keep quiet, still any to read or a bobo. They were asking a question on the divorce. One very, very nipa, a conicile. We are thankful to God that they came to the right source to ask their question. I do tell our Lord, we pay one dairy, very one tea, if a couple not be tilted on a we are grateful to God that they did not go to ask people like Peter or James or John or Matthew or any of the disciples. I do tell our Lord, we pay one dairy, one tea, Matthew, Johannu, Andrew, Atabi Jacobu, I want any kind of woman in Jesus Christ. And so they went to the right source to ask their question. Need to know one lost in between on a gun, last little very, very. They asked the Lord Jesus Christ. One of you are Jesus Christ. Who was there at the beginning? And it's your one, even last year, when the Father was making the world by the spoken word. Nigba Tiba Banda, Aye Nipa or Ore. When he created Adam and Eve. Nigba Tiba Adam and Wafa. When the Father said unto the personalities of the Godhead, saying, let us create man in our image. Nigba Tiba Loron Ba, and when he met a Patak Dowan, Towan in Oloron Throw, we pay a Jakadina near Urara. Jesus Christ was there. Jesus Christ, he won. And when God instituted the program and plan of marriage, Jesus Christ was there. Nigba Tiba you remember in the teaching on sanctification where Jesus was praying, glorify me with the glory I had with you before the foundation of the world. Oh, nothing but Jesus Christ, Ngbadua, Ngbati, I'm sorry, Pai, sorry, more from us, Ngbati, Jesus, Ngbadua, we pay Baba Shemilogo, but I get a view of Gotimotini Lati, Bere, Iowa. You remember Jesus said before Abraham was, I am. Oh, nothing but Jesus Christ, so we pay Abraham, Utowa, Utiwa. And so we are grateful they went to ask the Lord Jesus Christ about the divorce problem. Little now, I do call a lot of people of Jesus Christ, Larry, Nipai, Cosile. They were asking, is it lawful? Is it permissible? Now, is it right? One berry queen, yellow tonon, yellow young tio chase and it is in your tonon. Divorce is why? When you're Latti Quire, delay. They asked the question right because they didn't mention his wife in the plural. They knew that it was only one wife. I do people are very, very non, you know, don't you go or a Yahoo constitution or son even to come away, Yahoo can look at your friend. They were asking, is it lawful for a man to leave his wife for every cause, for every excuse? One berry, I was just referring, yeah, I talk more. And today there are many people where there are many places where they think they can justify divorce. And they do it for some purpose. Sometimes the woman has not given birth to children after 2 years or 3 years or 7 years and they feel well. They have tried and endured. They just have to have paper given to this woman from the court and kick her out, divorce her. Boya, Iyawo yi ko bi o lati gba to ti wole oko bi odun meji meta tabi odun meje ko bi omo nitori na wa so lokan wo pe mo ti gbianju mo ti musuru to nitori na o ye kin jawe ko sile fun kin si le jade ko ninu ile mi. On the other hand, there are men who say this woman can have too many children. Before you meet her, she has got a child. I think she will go. Ni idakeji won le wi pe obirin ti le bimo pupo ju ko to ba pade rara o ti loyun o ti bimo nitori o gbodo lo. Other people say it's only a girl that she gives birth to all the time. I think you will have to go and leave this house so that I would have somebody else have a man that will be able to replace me and propagate my image. Awawe awon elomiran ni wipe obinrin yi ko re omo miran bi ju kiki obinrin lo mo ro pe o ye ko wa ko nu le mi bayi kin le fe elomiran ti o bi okunrin fun mi. At other times it is because of tension among them with the in-laws. And because of this tension, the woman feels that to have rest, I think I will leave this home and find another man for myself. Igba miran o le je pe nitori wahala tabi idamu awon ebi tabi awon ana oko re ni yo mu lati so pe mo ro pe kin ba le nisi mi okan mo ro pe ye kin jade kin wa oko miran fe. At other times it is because of no readjustment in their emotional differences and circumstances. When the man feels like meeting with the woman is not ready. When the woman is ready, the man is not ready. And because there is no proper adjustment between them, they feel that the best way to go about it,
divorce. Nigba miran o le je pe aile maradura ati aile musuru fun ara won nigba to ba da mi ko fe se toko ti yawo iyawa lohun o ti se tan to ba je oko lo so oko papa ni ohun o ti se tan nipa bayi won a lero wi pe ona ti ona abayo ni wi pe ki awon fira won sile ko ka ku ma ba ti re lo another time a man who does say who did not reveal to the wife before they marry that is a criminal well he goes to do something and is sentenced to prison 10 years 20 years the wife says God even will understand this one. Before this man comes out of the prison, I'm old already. I think I have to divorce. Hello, Miran Boya, ni tori pe o lo pe odaran. Ti ko ti so fun aya re pe odaran lohun. Nigba to si wa huwa odaran, won wa ju ti ewon bi oya odun mewa tabi ogun odun. Ya so pe ah Olorun papa oni da mi lebi. Mo lero pe tin ba ni kin duro ko gbo kokurin jade, ma ti darugun tori na, ma kerun mi ma jade. There are also times to have married before you became a Christian. Àwọn ìgbà mìíràn wà tó jẹ́ pé o ti fẹ́ ìyàwó kí o tó do nígbàgbọ́. And later you came across the gospel. Nígbà tó wá yá, o wá báyìí rere pàdé. You got saved. O ti dẹ́ ní ìgbàlà. And you started loving the things of God. O ti bẹ̀rẹ̀ sí fẹ́ràn àwọn nǹkan ti Ọlọ́run. Every crusade you want to be there, that is okay. Gbogbo ìsọjí pátá ló fẹ́ wà níbẹ̀ lè sì dára bẹ́ẹ̀. You want to go to Bible study. O fẹ́ lọ síbi ìkẹ́kọ̀ọ́ Bíbélì. You want to go to retreat like this. O fẹ́ lọ síbi ìpàgọ́ àjọ báyìí. You want to move from the one spiritual church where they are burning candles to a gospel church. O fẹ́ kúrò nínú ìjọ ẹlẹ́mìí tí wọ́n ti fi sọ́ ti ń sun àbẹ́là lọ sínú ìjọ oníhìn rere. But the man you married when you were an unbeliever. Ṣùgbọ́n ọkùnrin tó fẹ́ nígbà tí o wà ní aláìgbàgbọ́. Òun sì jálá ìgbàgbọ́ síbẹ̀. As the man says, you cannot continue going to all the crusades and retreats and everything. Ọkùnrin wa sọ wípé o lè tẹ̀síwájú láti máa lọ sí gbogbo ìsọjí gbogbo ìpàgọ́ àjọba ní gbogbo ìgbà. Then later you hear about a believer must not marry an unbeliever. Nígbà tó wáyá wa gbọ́ pé onígbàgbọ́ kò gbọdọ̀ fi aláìgbàgbọ́. There is no agreement between light and darkness. Kò sí ìrẹ́pọ̀ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. And here you have been married 3 months or 3 years or 5 years or 7 years before you became a Christian. Ìwọ sì ní bóyá o ti lọ́kọ níbi oṣù mẹ́ta oṣù márùn ún ọdún mẹ́fà ọdún méjì tàbí ọdún mẹ́rin lágbo dodo nígbàgbọ́. Well, and you are feeling that well, since I'm a believer now and my husband or wife is an unbeliever, I think I would divorce and then find somebody else who is a Christian like myself. O ti wá lérò pé nísinsìnyí mo ti wá di onígbàgbọ́, mo lérò pé ó yẹ kí n wá wọ onígbàgbọ́ bíi tèmi báyìí bóyá lọ́kùnrin tàbí lóbìnrin kó lè dàbí èmi náà. And you are feeling that you may be justified. O ti wá lérò pé bóyá tí o bá ṣe lé ìyàwó dá o láre. At other times it is because the man after you have lived together for 5 years or for more than that. Ìgbà mìíràn bóyá ìwọ pẹ̀lú ọkùnrin yìí tàbí ìyàwó rẹ ti jọ gbé pọ̀ bí ọdún márùn-ún tàbí kú jù bẹ́ẹ̀ lọ. Then because there is so much work to do in the house. Ṣùgbọ́n nítorí pé ìjẹ́pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ nínú ilé láti ṣe. You had a maid. O ní ọmọ ọ̀dọ̀. And then you went to the market. O sì lọ sí ọjà. Before you came this your wonderful husband has taken the maid and they are met together. Kí o sì lọ sọ́jà kí o tó dé ọkọ rẹ oníyanu yìí ó ti mú ọmọ ọ̀dọ̀ wọnú ilé ó sì ti bá a lò pọ̀. And then when you come back. Nígbà tó wá padà dé. Number one, you beat the child and you beat life out of her and then send her back home and then you tell the man, this is my last day in this house, we are going to divorce. Ohun àkọ́kọ́ tó ṣe ni pé o mú ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin yìí ó na ó gbẹ̀mí lẹ́nu ẹ̀ tán o sì rán padà sílé o wá sọ fún ọkọ pé eléyìí gan ló pin mi nínú ilé yìí o fẹ́ kẹ́rù ẹ̀. At other times it is because somebody came to the house and introduced herself and said, well, I am the junior sister of your husband and I came to Lagos or I came to the town, there is no house where I would live and your husband also says, yes, you see, in our village, this cousin and this uncle, this is how we are related. Ẹlòmíràn kan bóyá ìgbà mìíràn nínú ilé okàn rí pé àlejò kan wọlé tan ọkọ rẹ wá sì sọ fún ọ wípé àìgbọ́n mi ni ọkọ rẹ ẹbí kan náà jọ ni wá. Ọkọ náà sọ pé lóòótọ́ ni ní abúlé wa lọ́hùn bàbá tó bàbá mi àwọn ni ẹbí wa ni nígbà náà ẹbẹ̀rẹ̀ sí lọ síwájú bẹ́ẹ̀. And therefore you as a wife you say it's okay you put that lady into the boys quarter. Ìwọ ìyàwó sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́ o sì fi àlejò yín sí ilé àlejò lẹ́yìn kùlé. Before you know the junior sister to this your husband has got pregnant from your husband. Kí o tó mọ̀ wípé àbúrò ọkọ ẹni àbí àbúrò rẹ̀ kọ́ o ti lóyún. And then you say what will I do you begin to pass your load. Wá ń rò pé kí ni kí wá ṣe nísinsìnyí obìnrin ti palẹ̀ ẹrù ẹ mọ́. Or you better be patient lest you find that passing your load may not be the will of God. Ojeya ní sùúrù bóyá kó má bà gidigbẹ̀yìn kó mọ̀ wípé kíkẹ́rù ẹ bẹ́ẹ̀ yẹn kò ní bá fẹ́ Ọlọ́run. At other times it is not even because of that. Ìgbà mìíràn ó tilẹ̀ má jẹ́ torí eléyìí. It is because the man will not spend money for the home. Bóyá nítorí pé ọkùnrin yìí kò ní náwó sínú ilé. He will build one factory there, one house there but there will be no food in the kitchen. Akọ ilé ti ilé iṣẹ́ kan sọ̀hún. Akọ ilé mi sí bí akọ mi sọ ṣùgbọ́n kò ní tó ń jẹ nínú ilé kan náà. He has a big car, he has rug on the ground, he has fridge, he has television but no food in the house. Ó ní mọ́tò ayọ́kẹ́lẹ́ ńlá, ó ní gbogbo àwọn ohun èmìrè tí a fi ṣe ọ̀ṣọ́ ilé ṣùgbọ́n síbẹ̀ kò fi oúnjẹ.
Jesus comes, there is wine, there are so many types of bottles in the fridge, but there's no garri in the house. Eni gba ti awon alejo ba de orisisi oti le oni okunu amomi tutu ti egbe sinu lejo pa ko si garri ninu ile. And you have to take money out of your pocket as the wife to feed the children. Iwa lo si wa n fowo sile gege bi iyawo lati toju awon omo. And then you say, but in fact, in all this thing, I think I better write a bill of divorcement to this man and go and rest in another person's home. Leyele o take care of me. Leyele o wa ro gbogbo e titi mo lero ko ohun to ye kin se ni pe kin jawe ko sile fun okunrin yin kin ti e lo wa simi nile elomiran. Or sometimes you just want to threaten me. Ah, but abi boya nigba miran o ta ko fe deru ba. You begin to pat your nose. O wa bere si keru e. Well, if you're a believer and you do that, it may not be wise. Ti o ba jo nigbagbo ti o ba se be eleyi le ma mo gbon wa. Then you run to your mother's house. O ti wa ta lo sile mama e. You are thinking that the man will come. Wa lero pe okunrin fe wa be mi. 1 month the man, because of his pride, doesn't come. Okunrin nitori igbelaga okan re ko wa. 2 months doesn't come. Osu keji ko yoju. And then you also, because you are feeling ashamed now that since I father and this man does not come to bed, does not regard my people, if I start back it will be a shame. Iwa pa pa nitori itiju nitori itiju re o fe lo be npa je pe fun ayin lokun e lo keru jade tin ba ni ki wa lo be nsin itiju lo ma je o ba wa wo. And when the man waits for 6 months and then wait for 1 year, he says, I'm not going to become a bachelor before my death. I've married and I'm going to live a married life and go to pick somebody else. Then you come to the house and says, no, you have gone. Let's go to the court and finish it off. Nigba ti okunrin si duro fun oju mefa tabi odun kan ti o ti ko guro re mo, o wa lero pe n ko ni di apon kin ko kin to watare, o lo wa yawo miran, o ti gbe yawo sinu ile, iwo se wa kero se wa nbo, wa so pe o ti o, elomiran ti gbaye re, je ka lo si ile ye jo ka lo yanju e. All around us in our community. Nitori na ni ayika wa ni gbogbo igba. There are many, many things that are causing divorce all around. Orisiji awon nkan ba won yin ni o n pa ikosile. And it makes children to be without home training because they father is one way, the mother is another way. Sometimes the mother has children here, two of them, then has another 3 children here, another 4 children there. Aboya nigba miran je ni mama omo n bi mo kaakiri obi meji si bi obi meta ton obi merin si bomiran. Nobody to take care of those children. Ko si enikan ti o se tojo omo won yin. Because you know anybody the man marries after you have left is not going to take care of your children, because you have gone is going to take care of our own children first. Nitori lo owo na mo wi pe oni ti oko re ba fe le ti o lo ton ko ni se tojo omo ti re awon omo ti re to ba bi lo ma toju re. So it is good to ask this question, and these people came to ask Jesus, is it lawful for a man to put away his wife for every cause? Nitori na o da lopolopo lati wa bere iru bere yi won ti wa bere lowo Jesus Christ nje o dara fun okunrin ki o po aya re sile nitori oran gbogbo. To treat this problem of divorce, we must clear a point very well. Ki a to le toro yanju ketekete ninu oro ikosile yi an lati koko yanju gbogbo kan na. There are some people who do not understand the institution of marriage. You say that, well, I married when I was an unbeliever, and God doesn't count my marriage because I was an unbeliever. Elomiran ko mo igbekale to igbeyawo lati owo Olorun nitori won ma lero wi pe mo ti fa yawo kin to di onigbagbo nitori na o ye kin wa se do onigbagbo je nse. Now they will feel that God doesn't count them as married because at that time they were unbelievers, and God doesn't get himself concerned with the marriage of unbelievers. They will say, won lero wi pe awon Olorun ko ka igbeyawo ti awon se ngba ti awon ko ti di onigbagbo si nitori na Olorun fe ki awon se wa fe yawo gege bi onigbagbo nisisin ni won ba wa wi. It was in darkness. Won ni ninu okunkun la won se. Did not matter to God. Nitori na ko tile kan Olorun rara. Some people who stand for polygamy, that is almost what they say as well, that they were unbelievers at that time, and therefore God couldn't have cared whether they married 2 or 3 or 10. Awon elomiran ti o n tori kunkun sinu asa iko obinrin jo ohun ti o ma fi n ja awi ni wipe iyawo ti awon koko fe awon fe ninu okunkun. Nítorí ìdí èyí Ọlọ́run kò nípin nínú ìyẹn, Ọlọ́run kò fẹ́ mọ̀ nípa rẹ̀. Ìdí èyí ló ṣe fẹ́ ká ló jẹ́ kí àwọn tó fẹ́ àwọn ẹlòmíràn tí àwọn fẹ́ lẹ́yìn rẹ̀. Now let us see from the Bible that to start with, if you have been married, whether when you were married there were only 2 people at the wedding, or the wedding was done in the court, or the wedding was done traditionally according to customs and rites in your community, or it was done in the church where the gospel is not preached. Once you are married, you saw the parents' consent, you pay the dowry, and the person got to you,
you have married. You see that from the Bible. Ẹ jẹ́ kí a wá ṣàyẹ̀wò láti nínú Bíbélì dáadáa. Bóyá nígbà tí o ṣe ìgbéyàwó tìrẹ, bóyá èèyàn méjì ló wà níbẹ̀. Tàbí o ṣe nínú ilé ẹjọ́, tàbí o lọ ṣe nínú ṣọ́ọ̀ṣì níbi tí àlùfáà kò tilẹ̀ mọ ìrere, ṣùgbọ́n wọ́n dákun yín pọ̀ ṣá. Tàbí o dákan ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì pọ̀ níbẹ̀. Ní ìwọ̀n ìgbà tí ó bá jẹ́ pé o ti ṣègbéyàwó báyìí nìyẹn lè ti kó dilé ẹ kó wá sínú ilé rẹ, o ti fẹ́yàwó nìyẹn, a ó rí eléyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Look at Matthew chapter 14. Ẹ jẹ́ ká wo Matthew orí kẹrìnlá. We want to see verse 3. A fẹ́ wo ẹsẹ̀. Verse 3. Ẹsẹ̀ kẹta. For Herod had laid hold on John and bound him and put him in prison for Herodias' sake, his brother's wife. Herod sá ti mú Jòhánù, ó dé, ó sì fi sínú túbú, nítorí Herodias aya Philipi, arákùnrin rẹ̀. Every reader of the Bible knew that Herod was not a disciple, was not a believer, he was an unbeliever. Gbogbo èèyàn tí ó ń ka Bẹ́ẹ̀lì ni ó mọ̀ wípé Herod kìí ṣe onígbàgbọ́, kìí ṣe ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run, ó jẹ́ aláìgbàgbọ́. And Herodias who told her daughter to ask for the head of John the Baptist was herself not a Christian. Herodias kan náà tí ó sì béèrè fún orí Jòhánù Baptist, òun pàápàá kìí ṣe onígbàgbọ́, kèfèrí ni. And there is no record to prove that Philip himself, Herod's brother, was a Christian. Kò sì sí àkọsílẹ̀ kan tí a lè fi mọ̀ pé Philip pàápàá tí ó jẹ́ arákùnrin Herod bóyá onígbàgbọ́ ni. Now, therefore, these were unbelievers that were concerned. Ẹ nítorí náà, àwọn aláìgbàgbọ́ gan ni ọ̀rọ̀ yìí kàn báyìí. And yet, the Herodias was called Philip's wife, which means that the marriage was recognized, even though they were unbelievers. This was still a wife. Síbẹ̀síbẹ̀, a pe Herodias ní aya Philip. Èyí ni pé ìyá ìgbéyàwó wọn, ó jẹ́ nǹkan tí gbogbo èèyàn mọ̀, wọ́n sì mọ Herodias ní aya Philip aya kanjú náà lóní. And so God recognizes marriage as an institution, whether it is a marriage in the church or outside the church, for unbeliever, for believer. Nítorí náà, Ọlọ́run jẹ́ ẹni tí ó mọ ohun gbogbo nípa ìgbéyàwó. Ìbá jẹ́ pé nínú ṣọ́ọ̀ṣì láṣẹ tàbí níbikíbi tí a bá ti ṣe, ní ọ̀gbà tí a bá ti ṣe wá pọ̀ ìyàwó tọ́kọ àti ìyàwó náà ni wá. That is not saying that you as a Christian, when you want to marry, you go to the court. What we are saying is that what has been done and it is already married. Eléyìí kò wá túmọ̀ sí pé ìwọ onígbàgbọ́ tó bá fẹ́ ṣe ìgbéyàwó ní ṣe kó wá lọ sílé ẹjọ́. Ohun táwọn ni pé ohun tó o ti ṣe ìgbéyàwó ni. For John verse 4 said unto him, it is not lawful for thee to take her. Ẹsẹ̀ kẹrin Jòhánù sáti wí fún pé kò tọ́ fún ọ láti ní. And so it is clear here that the marriage of Herod was recognized as marriage. I'm not talking of whether he prayed or not before he chose the wife, but once the marriage was contracted, it was recognized as marriage. Ní a rí pé Ọlọ́run pàápàá mọ̀ ni ó fi ọwọ́ sí ìgbéyàwó Herod ni Herodias àti Philip ní ìjọ. Recognize the marriage, not that he neglected them. Ọlọ́run rí wípé àwọn méjèèjì ti fẹ́ra wọn gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Ó sì mọ̀ wípé wọ́n ti fẹ́ra wọn. Bóyá nígbà tí wọ́n ṣe, bóyá wọ́n ṣe ètò tí ó tàbí wọn ò ṣe. Níwọ̀n ìgbà tí wọ́n ti fẹ́ra wọn, àtọ́ bóyá wọ́n ti gbàdúrà tàbí wọn ò gbàdúrà sí Ọlọ́run. Ṣùgbọ́n náà ìgbà tí wọ́n ti kó, tí wọ́n ti jọ ń gbélé ara wọn, Ọlọ́run ti mọ̀ wọ́n ní tọkọ-tìyàwó. Now look at Luke chapter 16. Ẹ jẹ́ ká wo Luke orí kẹrìndínlógún. Look at verse 14. Ẹsẹ̀ kẹrìnlá. And the Pharisees also, which were covetous, had all these things and derided him. Àwọn Pharisees tí wọ́n sì ní ojú kòkòrò sì gbọ́ gbogbo nǹkan wọ̀nyí, wọ́n sì yọ ṣùtì sí i. Now you know that the covetous will not inherit the kingdom of heaven. O mọ̀ wípé àwọn olójú kòkòrò kì yóò lè jogún ìjọba òun. And the Pharisees who were covetous who derided Christ were not believers, were not Christians. Àwọn Pharisees wọ́n sì jẹ́ olójú kòkòrò tí wọ́n yọ ṣùtì sí Kristi, wọn kì í ṣe onígbàgbọ́. And he was talking to them from verse 15. Ó sì ń bá wọn sọ̀rọ̀ láti ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. He went on down all through to verse 18. Ó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ títí dé ẹsẹ̀ kejìdínlógún. It was in verse 18 he told them, whosoever putteth away his wife, he recognized that these Pharisees who had married had already married, and marriage is recognized. Ní ẹsẹ̀ kejìdógún ló sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá kọ aya rẹ̀ sílẹ̀, èyí ni pé àwọn Pharisees Jésù mọ̀ wípé wọ́n ti fẹ́yàwó, wọ́n sì ti ṣe náà nìyẹn. And it is clear that when Pilate was sitting on the judgment seat, the Bible talks of his wife, his called wife, even though they are not believers. Yet, the marriage is still marriage. A sì lè rántí pé nígbà tí Pilate tí ó jókòó láti ṣe láti máa ṣe ìdájọ́ nígbà tí wọ́n mú Kristi wá síwájú rẹ̀, a sọ nípa ìyàwó rẹ̀ tó ránṣẹ́ sí i, ìyẹn pé Ọlọ́run mọ̀ wípé Pilate pàápàá ti fẹ́yàwó. This is not talking about second wife or third wife. It's the only one wife that the Bible recommends. And that first wife
is recognized for the unbeliever as that unbeliever's wife. Eléyìí kìí ṣe pé a ń sọ nípa ẹni tó ti fẹ́ ìyàwó méjì tàbí mẹ́ta, ṣùgbọ́n ìyàwó kan ṣoṣo ni Ọlọ́run mọ̀ nípa rẹ̀, àní pàápàá fún aláìgbàgbọ́ ìyàwó kan ṣoṣo náà ni. And you remember that Cain was not a believer, and the Bible says Cain went out and he took a wife unto himself. So his marriage was recognized even though he was not a believer. A sì lè mọ̀ wípé Káìní pàápàá sọ fún wa pé ó jáde lọ, ó sì lọ fẹ́ ìyàwó. Èyí bó tilẹ̀ jẹ́ pé aláìgbàgbọ́ ni, ìyàwó kan ṣoṣo náà ni ó fẹ́. Ọlọ́run sì rí nígbà tó ṣe eléyìí. Now when that wife is brought home, God has known that these people have married. And death only is the thing that can pass them, even as unbelievers. That's the word of God. Nígbà tí wọ́n bá ti ṣe eléyìí tí obìnrin bá ti wọnú ilé ọkùnrin gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀, Ọlọ́run mọ̀ wípé wọ́n ti fẹ́ ìyàwó, ikú nìkan ló sì gbọdọ̀ yà wọ́n. Eléyìí gan ni ọ̀rọ̀ Ọlọ́run. So this divorce problem, how did Christ solve it? Nítorí náà wàhálà ìkọ̀sílẹ̀ yìí báwo ni Kristo ṣe yanjú rẹ̀? Now you know that whether you marry as a believer or as an unbeliever, your first wife or your first husband and your only husband is still your husband if that husband is still alive, or that wife is still your wife if that wife is alive. O gbọ́dọ̀ mọ̀ wípé níwọ̀n ìgbà tí o bá ti ní ìyàwó tàbí ọkọ, ìyàwó àkọ́kọ́ tí o bá kọ́kọ́ fẹ́ tàbí ọkọ tí o bá kọ́kọ́ fẹ́ ní òwúrọ̀ kùtùkùtù òun ni ọkọ rẹ. Ìbáàjá aláìgbàgbọ́ níwọ̀n ìgbà tí ẹni bá ti wà láàyè, tó bá ti jẹ́ obìnrin pàápàá tí níwọ̀n ìgbà tí obìnrin bá ti wà láàyè, ẹni tó kọ́kọ́ fẹ́ yẹn ni ìyàwó rẹ. We're looking at Matthew chapter 19 verse 4. Ayé Matthew orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹrin wo. And he answered and said unto them, have ye not said that he which made them at the beginning made them male and female? Ó dáhùn, ó sì wí fún wọn pé ẹ̀yin kò ti kà á pé ẹni tí ó dá wọn ní ìgbà tètè kọ́ ṣe, ó dá wọn ti akọ ti abo. Some people will not want to tell sinners the truth on marriage and divorce. Jesus was talking to Pharisees who were not believers, and he told them very, very clearly, in clear terms, the standard of God on marriage. He asked them, have you not read it? And we ask people today, whether you are Anglican or Methodist or Presbyterian, did you not say it as a marriage vow, until death us do part, for better, for worse, was the meaning of that? Àwọn ẹlòmíràn kìí fẹ́ sọ òtítọ́ tó wà níbi ìgbéyàwó. Wọ́n kìí fẹ́ sọ, wọ́n kìí fẹ́ wà sí òdodo rẹ̀ nígbà tí wọ́n bá ń ṣe ìgbéyàwó fún àwọn ènìyàn. Ṣùgbọ́n Jésù Kristì ní ìhìn, ó ń bá àwọn tó ti ẹ̀jẹ̀ parí sí tán jẹ́ kèfèrè, ó ń bá wọn sọ̀rọ̀. Ó sì mú wọn lọ sí ìbẹ̀rẹ̀ wípé ẹ̀yin kò wá ti kà á. Fún ẹni tó dá wọn lẹ́tà sí kọ́jú dá wọn ní takọ àti ti abo. Nítorí náà, tí a bá sọ̀rọ̀ ìgbéyàwó lónìí, ìbàjẹ́ láàrin Methodist tàbí àwọn Anglican tàbí irú ìjọ yòówù kí a jẹ́, a mọ̀ wípé nígbà tí a ń ṣe ìgbéyàwó, ìlérí tí a ń ṣe ni wípé nínú àìsàn àti nínú ìlera títí ikú yóò fi yà wá. Kí ni ìtumọ̀ eléyìí? And so Jesus told them, have you not said that he which made them at the beginning made them male and female? Jésù dá ó sì wí fún wọn pé ẹ̀yin kò tá ti kà á pé ẹni tó dá wọn ní ìgbà tètè kọ́ ṣe, ó dá wọn ti akọ ti abo. Wherefore there are no more twain but one flesh. Ó sì wí pé nítorí èyí nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. He says they are one flesh because they have married. Ó ní wọ́n jẹ́ ara kan nítorí pé wọ́n ti gbéyàwó. And Jesus said, what God has joined together, let not man put asunder. Jésù wá wípé nítorí náà, ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Really, that is the end of Jesus' teaching on the permanency of marriage. Nítòótọ́, eléyìí gan ni òkun ẹ̀kọ́ tí Jésù kọ́ wọn nípa ìgbéyàwó tí kò gbọdọ̀ yẹ. This is the end of his answer. So the first question they ask, can a man put away his wife for every cause? He refers them back to the beginning and said, once they marry, they are one flesh. What God has done together, let no man put asunder, and he put the full stop. Pẹ̀lú ìdáhùn yìí, Jésù Kristì ti fi òpin sí ìdáhùn ìbéèrè tí wọ́n bi léèrè wípé ǹjẹ́ ó wa tọ́ fún ọkùnrin láti kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀rọ̀ gbogbo? Ó mú ọ lọ sí ìbẹ̀rẹ̀ wípé láti àtètè kọ́ ṣe ẹni tó dá wọn ní takọ-tabo. Nítorí náà wọn kìí ṣe méjì mọ́ ṣùgbọ́n di ara kan. Nítorí náà ohun tí Ọlọ́run bá ti so pọ̀ kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n, ó sì dúró síbẹ̀. But because these Pharisees still wanted excuses,
ṣùgbọ́n torí pé àwọn parisi yìí wọ́n sì ń wà wí síbẹ̀. And they have not left Moses to believe Jesus. Wọn kò sì sí ìfi Mose sílẹ̀ kí wọ́n gba Jésù gbọ́. Now they ask a question about what Moses permitted them to do. Wọ́n wá ń béèrè nípa ààyè tí Mose fi gbà wọ́n. And they say unto him, why did Moses then command to give a writing of divorcement and put her away? Wọ́n wí fún un pé ṣe tí Mose fi ṣe àṣẹ fún wa wípé kí a fi ìwé ìkọ̀sílẹ̀ fún un kí a fi kọ̀ ọ́ sílẹ̀. Now then Jesus Christ answered in verse 8, he said unto them, Moses, because of the hardness of your heart. Ní ẹsẹ̀ kẹjọ Jésù wá dáhùn lóhùn ó wí fún wọn pé nítorí líle àyà yín ni. Not because the Father in heaven wanted you to divorce, but because of the hardness of your heart. Kì í ṣe pé bàbá yín ti ń bẹ ní ọ̀run ó ní nínú sí ìkọ̀sílẹ̀, ṣùgbọ́n nítorí líle àyà yín ni. Not because the plan of God in marriage is that if it's not convenient, you can divorce, but because of the hardness of your heart. Ẹ kì í ṣe pé nítorí pé ó jẹ́ ìdùnnú Ọlọ́run pé tí ó bá dàbí pé kò rọrùn kí a kọ̀ sílẹ̀ kí a fi wá mìíràn. Ṣùgbọ́n nítorí líle àyà yín ni. He suffered you to put away your wife. Òun ló ṣe jẹ́ fún yín láti máa kọ àyà yín sílẹ̀. But from the beginning it was not so. Ṣùgbọ́n láti ìgbà àtẹ̀tẹ̀ kan ṣe wá kò rí bẹ́ẹ̀. Àwọn ẹlòmíràn wà tó ń sì jẹ́ lé ìmú síbẹ̀. When somebody doesn't have the Holy Spirit like we had last night, his interpretation of the word of God cannot be defendable. Nígbà tí ènìyàn kan bá wà láì ní agbára ẹ̀mí mọ́ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní alẹ́ àná, iṣẹ́ ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹ kò ní jẹ́ nǹkan tí èèyàn lè dìmú. And so some of the people will say, well, my husband has a hardness of heart, and because of the hardness of his heart, I'm going to leave him. Nítorí náà àwọn ẹlòmíràn á wí pé àyà ọkọ mi ní àyà líle, nítorí àyà líle rẹ̀ máa fi sílẹ̀. And others will say, well, I love God and I want to be an evangelist, I want to be a preacher, but my wife is a terrible woman. Ẹlòmíràn á wí pé mo fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ jẹ́ oníwà, wàá fi mo fẹ́ jẹ́ ajínrere, ṣùgbọ́n ìyàwó mi ó máa burú jọjọ o. She will not attend to the gospel, she will not listen to the gospel. Her heart is like it, so it will take a miracle to convert her. Kò ní fẹ́ gbọ́ ìrere, kò ní fẹ́ lọ síbi ìrere. Ń ṣe lè aya rẹ̀ dàbí òkúta, iṣẹ́ ìyanu gbáà ló lè yí padà. I don't want to leave her, but because of the hardness of her heart, I'm going to leave her. Mi ò fẹ́ kọ̀ sílẹ̀, ṣùgbọ́n nítorí líle aya rẹ̀, màá kọ̀ sílẹ̀. But the Pharisees who were standing before the Lord Jesus Christ still had that hardness in their heart. Ṣùgbọ́n àwọn Pharisees tó dúró níwájú Jésù Kristì síbẹ̀síbẹ̀ àyà wọn sì lé náà sí. They were not saved, they were not sanctified. A kò tí ì wọn kò tí ì dẹni ìgbàlà, a kò sì tí ì sọ wọ́n di mímọ́ pẹ̀lú. They came to Jesus Christ asking a question to tempt him, to trip him, and to trap him into a net. Wọ́n wá bí Jésù Kristì ní wọ́n bí Jésù Kristì léèrè ọ̀rọ̀ kan kó bá a lè dán wò, kan kó lè fi sínú pàfó tó tán kó lè kó wàhálà bá. And since they came to him, they had not prayed for forgiveness. They didn't even make restitution that we came to tempt you. Ní láti ìgbà tí wọ́n sì wá sí ọ̀dọ̀ rẹ̀, wọn kò sọ̀rọ̀ fún ìdáríjì tàbí kí wọ́n ṣe àtúnṣe wípé àwa láti wá dán wò ní. That same hardness was still in their heart there. Nítorí náà, líle àyà yìí ó sì wà níbẹ̀síbẹ̀. But look at what Jesus said to these people now standing before him with the hardness in their heart. Ṣùgbọ́n àwọn tí Jésù bá àwọn ènìyàn yìí sọ tí wọ́n dúró níwájú rẹ̀ pẹ̀lú líle àyà wọn. Verse 9, and I say unto you, you Pharisees who are standing before me now, even though you are not converted, even though you have hardness in your heart, the time of Moses has passed. This is now the age where grace and truth will take over, I say unto you. Mo sì wí fún yín, Jésù sọ fún àwọn Pharisee pé ẹ̀yin Pharisee dúró níwájú mi àti Sadducee. Mo wí fún yín nísinsìnyí wípé àkókò ti Mose ó ti kọjá lọ, àkókò oore ọ̀fẹ́ àti ìgbàgbọ́ òun ni a wà yìí. Whosoever shall put away his wife. Ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀. Whosoever shall put away his wife. Ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀. Expressed be for fornication. Bí kò ṣe nítorí àgbèrè. And shall marry another. Tí ó sì gbé òmíràn ní ìyàwó. Committed adultery. Ó ṣe panṣágà. And whosoever shall marry her which is put away does commit adultery. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Now what Jesus Christ said
O ti Jesu Kristi wi ni. There are many people who misunderstand it. Opolopo eyan ni o ti ti gbo. And there are many preachers who have misunderstand it. Opolopo ni waasu ni o ti ti oro yi tumo pelu. But we thank God because everybody has the Bible to read. Sugba dupe Olorun pe olukuluku lo ni Bible lati ka. Jesus said that whosoever shall put away it was expected for fornication. Jesu wi pe anytime se ba pa re si na bi ko je nitori agbere. And so people have come about with a new theory. If you look on a woman to love her, even if you don't touch her, if you don't do anything, if you have the moral thought towards that other person, that's adultery, and an adultery is still part of fornication. So that person has committed fornication. Therefore, you have grounds, you can divorce her. We say, be a young lady, we bring the last one to you, near it, so we bring you up. Gbẹgbẹ bi ọ̀rọ̀ o ti gbọ́ ti bá dẹ́jẹ̀ pa ṣága ní nítorí náà ó ní àǹfààní láti kọ ìyẹn sílẹ̀. Well, if a woman they will say can kill another man which is not the husband, this is part of fornication, and according to the word of Jesus, she can be divorced. Tí ìyàwó ẹnìkan bá lọ fi ẹnu kó ọkùnrin mìíràn lẹ́nu, irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àlàyé Jésù Kristì ó ti ṣe àgbèrò àtàbí pa ṣága ìkan náà ni wọ́n ó lè kọ sílẹ̀. Or if this person left your house and then slept a day outside with one man, then you can divorce her because this is part of fornication. Tàbí bí obìnrin tó bá filé rẹ̀ sílẹ̀ ní ọjọ́ kan tó bá lọ sùn pẹ̀lú ẹlòmíràn, nígbà náà ara àgbèrè náà nìyí ó ti ṣe panjágà ó lè kọ sílẹ̀. Now remember that Jesus Christ was talking to the Pharisees. Rántí pé Jésù Kristì ń bá àwọn Pharisees sọ̀rọ̀. And remember that the Pharisees knew the old Mosaic law very much. Sì mọ̀ dájú pé àwọn Pharisees bákan náà wọ́n mọ òfin Mose dájúdájú. And remember that they were still sinners as well. If like the interpretation of this preacher, if a man looks at a woman with a lustful intention in his heart, and if that is fornication, then every woman will have a right to divorce her husband. Gẹ́gẹ́ bí ìtumọ̀ àwọn oníwàásù ìpè tí èèyàn bá lọ ní èrò búburú èrò kúrò nínú ọkọ nígbà tó bá wo obìnrin, ó ti bẹ́ẹ̀ṣẹ̀ àgbèrè ni ẹ̀ nítorí náà á wá jẹ́ ẹ̀tọ́ fún gbogbo obìnrin. Most of the sinners in the world go to dancing houses and they don't go with their wives many times. How can a man dance with another woman when he's not stoned and he will not have something in the air that will be impure, imperfect? Of course, if that is fornication, then the wife could have divorced and everybody can divorce them. Gbogbo alamọ pé gbogbo àwọn ẹlẹ́sẹ̀ ló máa ń lọ sí ilé ijó láti lọ jó tí wọ́n bá sì ń lọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn kì í mú ìyàwó wọn dání obìnrin olóbìnrin náà máa bá jó nígbà tí wọ́n bá sì ń bá obìnrin mìíràn jó nígbà tí wọn kì í ṣe òkúta báwo ni èrò búburú àti ìfẹ́kùfẹ́ kò ṣe ní wá sọ́kàn wọn tí wọ́n bá sì ṣe eléyìí ó jẹ́ pé gbogbo wọn lónìí wọn gbọ́dọ̀ ti kọ̀yà wọn sílẹ̀ ṣùgbọ́n wọn kì í ṣe bẹ́ẹ̀. The disciples will not have said what they said in verse 10. Tó bá sì jẹ́ pé ọrùn tó bẹ̀rẹ̀ láti kọ ìyàwó sílẹ̀, àwọn ọmọ Jésù ò ní sọ nǹkan tí wọ́n sọ ní ẹsẹ̀ kẹwàá. In verse 10, his disciples say unto him, if the case of a man be with his wife, so be, if the case of the man be so with his wife, it is not good to marry, it is too difficult to marry. Àwọn ọmọ ìrẹ̀ wí fún pé bí ọ̀rọ̀ ọkùnrin bá rí báyìí sí aya rẹ̀, kò ṣàǹfààní láti gbé ìyàwó wọn wí pé ó nira jù ajẹ́ pé kò ó kúkú sàn kí ẹ má sọ ìyàwó. The disciples who understood Jesus Christ. Àwọn ọmọ ẹ̀yìn tí ọ̀rọ̀ tí Jésù sọ yé. They were saying, Jesus, what did you say? Wọ́n sọ pé Jésù kí ni nǹkan tó ń wí gan. He said, except for fornication. Ó ní àyàfi nítorí àgbèrè. That means that if the wife does any other thing, if it is not fornication, that she cannot be divorced. Èyí ni pé tí ìyàwó rí bá lọ ṣe nǹkan mìíràn tí kì í bá ti ṣe àgbèrè a kò lè kọ́ sílẹ̀ nìyẹn. If the wife became paralyzed on one part of the body, she cannot be divorced. Tí obìnrin bá lọ tí ara rẹ̀ bá kú ní ìlàjì ara dájú ajẹ́ pé wọn kò ní lè kọ́ sílẹ̀ bákan náà. If the man has an accident and they cause the accident is taken to the orthopedic hospital and they have to amputate the leg, he cannot be divorced. Tí ọkọ rẹ̀ bá lọ ní ìjàmbá mọ́tò tí ẹsẹ̀ rẹ̀ kan sì gbé tí wọ́n gbé lọ sílé ìwòsàn tí wọ́n gbé ẹsẹ̀ yìí kan kúrò síbẹ̀síbẹ̀ kò ìyàwó gbọdọ̀ kọkọ ìdílé. It is for better and for worse. Nítorí ó wà fún ire àti búburú ni. That is why you must personally fear any church that changes that marriage vow. And then when they are marrying people, they say for better, for best,
and for health and for prosperity, for everything, everybody in the church will say amen. It is not Friday, it is still for better for all. Nítorí náà, o ní láti bẹ̀rù kí o sì sá fún ìjọkíjọ tí ó bá yí ètò ìgbéyàwó padà sí tí wọ́n sọ wípé ẹ̀fun fún ire àti ire, ẹ̀fun ọ̀rọ̀ nígbà owó àti nígbà níní. Tí wọ́n yí padà wá a gbọ́dọ̀ sá fún ìjọba nítorí pé ní ìgbà ibi àti nígbà rẹ̀ ni àwọn kò yí padà. At the time of sickness, at the time the woman is searching for child, when she is not attractive, you cannot divorce her and then go to a woman outside. Nígbà ètò tàbí nígbà tí obìnrin bá wúwo fún oyún tí ó sì dàbẹ́ pé kò tiẹ̀ wu ni lójú síbẹ̀síbẹ̀, o kò ní láti kọ ìyàwó rẹ, o kò ní láti pa aya rẹ sílẹ̀, o ní láti rọ̀ mọ́ náà ni. If she does not know how to cook, how to feed the ground, how to wash herself, how to wash clothes, she cannot be divorced. That's why Peter and the others said, Jesus, this new kingdom laws and rules are difficult. If the case of the man be so with his wife, it is not good to marry. Bí obìnrin yìí kò bá mọ ilẹ̀ gbá tí ò lè séńjẹ tí ò lè fọṣọ tí ò mọ bí a ti rú ẹ̀ síbẹ̀síbẹ̀ wọn kò lè kọ́ sílẹ̀. Ìdí tí àwọn ẹbí sọ pé Jésù òfin má jẹ̀mú tuntun ti ìjọba tuntun ó máa nira ìyẹn pé bó bá rí báyìí ò gbọ́dọ̀ kọ̀yàwó ẹ̀ sílẹ̀ náà síbẹ̀. And so you can see that people who misinterpret the except for fornication, they interpret it in a way that it is easy to be divorced. Nítorí náà àwọn èèyàn tí wọ́n ń túmọ̀ àyàfi nítorí àgbèrè sí ọ̀nà tí wọ́n èyí ni pé wọ́n mú ọ̀rọ̀ ìkọ̀sílẹ̀ rọrùn fún ènìyàn láti ṣe. Well, we are going to examine the references that touch on divorce. Àwọn òye àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì wòrí tí ó sọ nípa ìkọ̀sílẹ̀. Read them through one by one. A ó sì kà wọ́n ní sísẹ̀ntẹ̀lé. And then you are going to see for yourself. Ìwọ náà yóò sì rí fúnra rẹ̀. The interpretation of that except for fornication ought to be. Ohun tí ìtumọ̀ àyàfi nítorí àgbèrè tó bá já sí. Already you have seen that it cannot be just a simple thing that a man looks on a woman or did something that is impure, because if it was so, almost everybody would be justified to that fault. But it is not that easy. That is why the disciples cried and said, this is difficult. Nísìnyí o ti mọ̀ wípé kìí ṣe pé bóyá tí ẹnìkan bá ti wo ẹnìkan pẹ̀lú ìfẹ́kùfẹ́ nínú ọkọ rẹ̀ ó lè kọ́ sí ẹni tàbí tó bá ti ṣe nǹkan ṣá ó lè kọ́ sílẹ̀ rárá o. A ti mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo yẹn bá ti ní àǹfààní àti kọ ìyàwó tàbí ọkọ wọn sílẹ̀. Ìdí nígbà àwọn ọmọ ìsìn sọ pé ó nira lọ́pọ̀lọpọ̀. Ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n àti ìkejìlélọ́gbọ̀n. It has been said, whosoever shall put away his wife. Àti wí pẹ̀lú pé ẹnikẹ́ni tó bá kọ aya rẹ̀ sílẹ̀. Let him give her a writing of divorcement. Jẹ́ kó fi ìwé ìkọ̀sílẹ̀ lé lọ́wọ́. But I say unto you. Ṣùgbọ́n èmi wí fún yín. It means that Jesus Christ disagreed with what Moses the confession. The permission that Moses gave to the people. Èmi pé Jésù Kristì yìí lòdì sí àṣẹ tàbí àǹfààní tó fún àwọn ènìyàn. Moses gave them that confession or that permission because of the hardness of their heart. Jésù Mose gbà wọ́n ní ààyè yìí tàbí fún wọn ní àṣẹ nítorí lílẹ̀ àyà wọn ni. Jesus Christ the judge, you will judge the quick and the dead, the living and the dead, he said, but I say unto you. Ṣùgbọ́n Jésù Kristì ẹni tí ṣe onídàájọ́ gbogbo àlàyé àti òkú gbogbo ènìyàn ó wí pé. Ṣùgbọ́n èmi wí fún yín. Jesus so ever shall put away his wife, saving for the cause of fornication, causes her to commit adultery. Ṣé ẹnikẹ́ni tó bá parí ara ẹ̀ sílẹ̀ bí kò ṣe nítorí àgbèrè ó mú un ṣe panṣágà. And whoso ever shall marry her that is divorced committed adultery. Ẹnikẹ́ni tó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó ó ṣe panṣágà. That is, it is wrong for you to marry somebody who has been divorced. Èyí ni pé ó jẹ́ ohun tó lòdì fún ọ láti fẹ́ ẹnìkan tó fi kọ aya tàbí ọkọ rẹ̀ sílẹ̀. Let us look at Mark chapter 10. Ẹ jẹ́ ká wo Mark orí kẹwàá. And see the passage that still talks on this problem of divorce. Kí á sì wo àwọn ẹsẹ̀ Ọlọ́run tó tún sọ nípa wàhálà ìkọ̀sílẹ̀ yìí. Mark chapter 10. Mark orí kẹwàá. Verses 11 and verse 12. Ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. He says unto them, whosoever shall put away his wife and marry another committed adultery against her. Ó sì wí fún wọn pé ẹnikẹ́ni tó bá fẹ́ ara rẹ̀ sílẹ̀ tó bá sì gbé òmíràn ní ìyàwó ó ṣe panṣágà sí i. You will recognize that in Matthew, when we read Matthew, it talks about the man putting away the wife. Ó rántí pé nígbà tí a kà ní èrè Matthew ó sọ nípa àti ọkùnrin tí ó rà lásìkò ìyàwó rẹ̀ sílẹ̀. But now Mark makes it clearer and says that the woman is not allowed to put away the man as well in both ways. Ṣùgbọ́n nísinsìnyí Mark wá jẹ́ kí ó yẹ wá gédégbé ó wá sọ nípa àti ẹ̀rẹ́ pé ẹnikẹ́ni tó bá kọ aya rẹ̀ sílẹ̀. Verse 12, and if a woman, verse 11 had talked about a man
Now, but whereas an able woman shall put away her husband and be married to another, she committed adultery. Ẹ tẹ̀gbọ́ kan lásán nípa ti ọkùnrin pé kò gbọdọ̀ fọ ara rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀sẹ̀ kejì láwùjọ bí obìnrin kan bá sì fi ọkọ rẹ̀ sílẹ̀, tí a bá sì gbé níyàwó fún ẹlòmíràn, ó ṣe panṣágà. Now, you will recognize that here in Mark is always given a good except for fornication. Ó rí wípé nínú ìró tí Máàkù yìí kò tilẹ̀ fi tẹ̀ ṣùgbọ́n kan pé bóyá nítorí àgbèrè síbẹ̀. And when the Holy Spirit does not put something, there is a reason for not putting it. Nígbà tí ẹ̀mí Ọlọ́run kò bá sì fi nǹkan kan sínú ẹ̀ tí kò bá fi nǹkan kan fún ọ̀rọ̀ yìí, ó ní ìdí tó fi ṣe bẹ́ẹ̀. When the Holy Spirit puts something, there is a reason for putting it. Nígbà tí ẹ̀mí mọ Ọlọ́run tí ó bá sì fi nǹkan mìíràn kún, ó ní ìdí tó fi kún pẹ̀lú. You will see the reason later. Ó rí ìdí ìdàrúdàpọ̀ àti àjẹsẹ̀ síwájú. Luke 16:18. Luke 16:18. Luke 16:18. Luke 16:18. Luke 16:18. Whosoever putteth away his wife and marrieth another committeth adultery. Ẹnikẹ́ni tó bá kọ aya rẹ̀ sílẹ̀ tí ó sì gbé òmíràn níyàwó, ó ti panṣágà. You will see again that the step of fornication is committed here and the Holy Spirit has written. Ó rí wípé nínú ìyá kò fi kún wípé àyàfi nítorí àgbèrè ẹ̀mí mọ́ tó ṣe bẹ́ẹ̀ ó ní ìdí kan. And whosoever marrieth her that is put away from her husband committeth adultery. Ẹnikẹ́ni tó bá sì gbé ẹni tí ọkọ rẹ̀ kọ̀ sílẹ̀ níyàwó, ó ti panṣágà. And then we want to see in Romans chapter 7. Afẹ́ yọ ẹ̀ṣẹ̀ nínú Róòmù oríkeje. Romans chapter 7. Àwọn ará Róòmù oríkeje. And you remember that it was Paul who wrote the epistle to the Romans. Ó sì rántí pé Paul ni ó kọ epistle sí àwọn ará Róòmù. You will also recognize that the Romans were not Jews. Ó sì lè mọ̀ pẹ̀lú pé àwọn ará Róòmù kì í ṣe Jew. And these were people who had received the Lord, who had come to the Lord as a personal savior. Àwọn ènìyàn wọ̀nyí sì ni tó ti gbọ́ Olúwa gẹ́gẹ́ bí olùgbàlà wọn. And he was preaching them on marriage at this time. Ó sì ń kọ́ wọn nípa ìgbéyàwó ní àkókò yìí. And he was now talking in chapter 7 of Romans. Ó sì ń sọ nínú ẹsẹ̀ ìkejì Róòmù. Then let me tell you something. Jẹ́ kí n wá sọ ohun kan fún ọ. That the people who were at Rome, who had the epistle to the Romans, they didn't get any other epistle to read because the Bible was not put at that time into a single book. Ẹ wí pé àwọn tó wà ní Róòmù nígbà náà, wọn kò ní àǹfààní láti ka epistle mìíràn tàbí ohun mìíràn nítorí pé nígbà náà a kò tí ì ta gbogbo àwọn ìwé bíbélì papọ̀ sójú kan náà. All the teaching on divorce or marriage or whatever it is for marriage that they had was in just what I'm going to read now. Ohun gbogbo tí wọ́n gbọ́ nípa ìgbéyàwó ìkọ̀sílẹ̀ àti gbogbo rẹ̀ ojú kan ṣoṣo tí wọ́n rí kà náà nìyí. And we are reading Romans chapter 7 from verse 1 to verse 3. Rome oríkejì ẹsẹ̀ ìkejìlé ìkẹta. Know ye not, brethren, for I speak to them that know the law. Tàbí ẹ̀yin ha ṣe aláìmọ̀ ara nítorí àwa tí ó mọ òfin lè mí ń bá sọ̀rọ̀. Well, you know that they could know the law because in Romans chapter 2, he had told them that the Gentiles who had not the law, when they did things contrary to the law, they were accused. When they did things according to the law, they were excused. And therefore, they not having the law, show that they have the law is written on their heart. Ló ti sáré mọ̀ pé bóyá wọ́n á mọ òfin nítorí pé ní oríkejì ó sọ fún wọn wípé àwọn kẹfìrí tí kò mọ òfin a kò dáhùn lẹ́jọ́ nípa òfin ṣùgbọ́n nítorí pé wọ́n ti wá gbọ́rọ̀ Ọlọ́run báyìí a ti kọ òfin sí àyà wọn. He says that when they do things according to the law, they are justified. When they do things against the law, they are accused. So it shows that that law has been written in their heart. Pé nígbà tí wọ́n bá hùwà lòdì sí òfin, a ó dá wọn lẹ́bi. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ṣe gẹ́gẹ́ bí òfin ti wí, a ó dá wọn lára ilé fi hàn wípé a ti kọ òfin yìí sí àyà wọn. Then you know that and so the power say, know ye not, brethren, for I speak to them that know the law, how that the law has dominion over a man as long as he lives. Tàbí ẹ̀yin a ṣe aláìmọ̀ ara nítorí àwọn tí ó mọ òfin lè mí ń bá sọ̀rọ̀. Pé òfin ní ipá lórí ènìyàn níwọ̀n ìgbà tí ó bá wà láàyè. A woman which has an husband is bound by the law to her husband so long as he lives. Nítorí obìnrin tí ó ní ọkọ, ìwọ̀n ìgbà tí ọkọ náà wà láàyè, a fi òfin dè mọ ọkọ náà. But if the woman be dead, she is loosed from the law of her husband. Ṣùgbọ́n bí ọkọ náà bá kú, a tú u sílẹ̀ kúrò nínú òfin ọkọ rẹ̀. Best that such the marriage vow or such the marriage relationship that terminates the marriage contract. Ikú ni ó máa ń fi òpin sí àdéhùn tí ọkọ àti ìyàwó ṣe ní ọjọ́ ìgbéyàwó. And in verse 3, it says, so then if while her husband lives, she be married to another man, she shall be called an adulteress. Ní ẹsẹ̀ kẹta wá wípé ǹjẹ́ bí ó bá ní ọkọ mìíràn nígbà tí ọkọ rẹ̀ wà láàyè, panṣágà ni a ó wà ó pè é. But if her husband be dead, she is free from that law.
so that if no adulteress, though she be married to another man, that's after the death of the husband. You want me to call her back who follow up, you know? Yes, Japan Saga, you want your communal money, you can't your call her back to cook. I'm looking at 1 Corinthians chapter 7. We were looking at all these things that relate to marriage and divorce. Àwọn yẹ gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó sọ nípa wàhálà ìkọ̀sílẹ̀ yìí àti ìgbéyàwó. 1 Corinthians chapter 7. Kọ́ríntì kìíní orí keje. Verse 10. Ẹsẹ̀ ìkẹwàá. Unto the married I command, yet not I, but the Lord. Let not a wife depart from her husband. Ṣùgbọ́n àwọn tí ó ti gbéyàwó ni mo sì ń pàṣẹ fún. Ṣùgbọ́n kì í ṣe èmi bí kò ṣe Olúwa kí ajá má ṣe fi ọkọ rẹ̀ sílẹ̀. But an if she depart, let her remain unmarried. Ṣùgbọ́n bí ó bá sì fi sílẹ̀ kí ó wà ní àìlọ́kọ. That one is separation. Separation is different from divorce. Eléyìí jẹ́ ìyapa yàtọ̀ sí ìkọ̀sílẹ̀. That is, if you separate from your wife or separate from your husband because of one reason or the other, it means you are saying you want to live without enjoying marital privileges anymore. If she depart, let her remain unmarried, or which is better, be reconciled to her husband. Èyí ni pé tí ó bá yàn láti fi ọkọ tàbí ìyàwó rẹ̀ sílẹ̀ bóyá nítorí ìdààmú tàbí wàhálà kan. Èyí ni pé kò fẹ́ dá wà gedegbe, o kò sì ní ní àǹfààní tí ẹni tó wà nílé ọkọ máa ń jẹ, o fẹ́ dá dó gedegbe fúnra rẹ. Nígbà náà ni o lè ṣeré, ṣùgbọ́n tí o kò bá lè farada kí o lọ bá ọkọ rẹ lajà. And let not the husband put away his wife. Kí ọkọ kí ó máa kọ aya rẹ̀ sílẹ̀. I'm looking at verse 39. Mo ń wo ẹsẹ̀ kọkàndínlógójì. The wife is bound by the law as long as her husband lives. A fi òfin dé obìnrin níwọ̀n ìgbà tí ọkọ rẹ̀ bá wà láàyè. For if her husband be dead, she is at liberty to be married to whom she will. Only in the Lord after the death of the husband. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, ó di òmìnira láti bá ẹnikẹ́ni tí ó wù gbéyàwó kìkì nínú Olúwa lẹ́yìn tí ọkọ rẹ̀ bá kú tán. Some people neglect verses 10 and 11 and they neglect verse 39. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó máa ń gbójú fún ẹsẹ̀ kẹwàá àti kọkànlá àti ẹsẹ̀ kọkàndínlógójì. They just read verses 12 to 16 and interpret verses 12 to 16 alone in isolation without looking at verse 39. Wọ́n sì wá kà láti ẹsẹ̀ kejì láti bí ẹsẹ̀ kẹrìnlélógún. Wọ́n wá ṣe ìtumọ̀ ọ̀rọ̀ yìí lọ́tọ̀ gedegbe láì yẹ ẹsẹ̀ kọkàndínlógójì wò. Verse 39 is saying that in this chapter, if you are married, you are married, and you cannot divorce until if your husband dies alone, that is the time you can marry another person. Ẹsẹ̀ kọkàndínlógún tí ó parí orí yìí, ó wá sọ wípé níwọ̀n ìgbà tí ó bá ti níyàwó tàbí tí ó bá ní ọkọ, o lè kọ́ sílẹ̀ àfi tí ó bá kú. The will of God. Àti pé kí ìyapa pàápàá kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Even when you leave your husband and you say, well, I'm not going to enjoy marital privileges, I'm going to live alone, I will cater for myself, I'll cook for myself, I'll provide for myself. It is not the perfect will of God. Pàápà ni tí o bá yàrá sọ́tọ̀ kúrò lọ́dọ̀ ìyàwó rẹ̀ tí o sọ wípé o fẹ́ dá wà, o máa ṣe oúnjẹ fúnra, o máa ṣeun gbogbo fúnra rẹ̀, eléyìí kò bá ìfẹ́ pípé Ọlọ́run mu. But because of the situation of the Corinthians, their difficulty. Ṣùgbọ́n nítorí wàhálà tí ó wà láàrin àwọn ará Kọ́ríntì. Paul was giving them a permission to separate without remarrying. Ṣùgbọ́n nítorí náà ni Paul ṣe fún ọ ní ààyè láti yapa, ṣùgbọ́n kì í ṣe láti tún lọ fẹ́ ìyàwó tàbí ọkọ mìíràn. Because if he gave them a permission and a right to marry when the husband or the wife is still alive, he cannot say what he said in verse 39. Nítorí tó bá jẹ́ pé ó fún ọ ní ààyè láti kọ ìyàwó tàbí ọkọ sílẹ̀ nígbà tí irú ẹni bẹ́ẹ̀ bá ti wà láàyè, kò ní wá sọ ohun tó sọ ní ẹsẹ̀ kọkàndínlógójì. Because in verse 39, he tells them very emphatically, telling the Corinthians, and this is the conclusion of his marriage writing he wrote here. He said, the wife is bound by the law as long as her husband lives. Ó wá sọ ní ẹsẹ̀ kọkàndínlógójì ní ìparí gbogbo ohun tó sọ nípa ìgbéyàwó pátápátá wípé a fi òfin de obìnrin níwọ̀n ìgbà tí ọkọ rẹ̀ bá wà láàyè. But if her husband be dead, only death alone. Ṣùgbọ́n bí ọkọ rẹ̀ bá kú, àní ikú nìkan ṣoṣo. Only then she is at liberty to be married to whom she will, and even then, only in the Lord. Ìgbà náà ló di òmìnira láti bá ẹnikẹ́ni tí ó wù ú gbéyàwó, ṣùgbọ́n kìkì nínú Olúwa tún ni. And that means that she will go and marry somebody
who is alone. That means if your husband dies and you are now at the age of 48 as a woman. And you say you still want to marry. The Bible says it's all right, you can still marry. But only in the Lord. Only in the Lord means it cannot be an unbeliever. And obviously, it cannot be somebody who is a Christian who has married another person and you will be the second wife there. It cannot be. Kole wa je onigbagbo ti o ti fe yawo kan tele ki o tun wa se yawo keji kole ri be. Well, sometimes there are some young boys who say that it is the will of God for them to marry such people. Igba mi ra le ri awon odomokunrin ta so pe ife Olorun fun awon ni lati fe ru awon eniyan be. Well, when you pray and you say you know the will of God, you are at the age of 26 and is the will of God for you to marry the woman whose husband has died and she is 48 and is the will of God. We can't argue with the will of God. Go ahead. Ti o ba je odomokunrin bi odun 37 ti o si ni ogbadura o ti mo ife Olorun pe ki o lo pe eni odun 52 a o le begin e pelu ohun to so pe Olorun so fun e tesi waju ma se lo. But that means at the age of 26 we are going to cater for all the children that old woman has. Eyi ni pe la ni omo odun 36 yi iwo lo se taju gbogbo obirin ti e gbogbo omo ti aro agbalagba obirin yi ti bi. And she will soon pass her age of bearing children if she has not passed it at the age of 45. Yo si wa di eni ti ko tun le bi omo ti ko ba ti e ti koja re ni omo odun 35. And then she hasn't too much long time to live. She will soon die and then leave you together for those children to care for. Ko si ni pe je n to tun ni odun pupo lati lo ku ni pe ko to ba si ku tan a wa fi amo re sile fun ko ma toju won. But if it is the will of God, well, you know, God bless you. Ṣùgbọ́n tó bá jẹ́ ìfẹ́ Ọlọ́run, ìwọ ló mọ̀. Tẹ̀síwájú, Ọlọ́run á bùkún ọ. But what the 1 Corinthians chapter 7 say? Ṣùgbọ́n ohun tí a sọ ní Kọ́rìntì kínní oríkeje wí ni pé. In verse 39 is that you are not allowed to marry until the husband or the wife is dead. Wípé a kò fún ọ láàyè láti lọ fẹ́ ọkọ mìíràn àfi tí ọkọ rẹ̀ bá kú. Sometimes to a man. Nígbà mìíràn bóyá ọkùnrin wa. You were married before. O ti ní ìyàwó tẹ́lẹ̀. And your wife has now died. Ìyàwó rẹ̀ sì ti wá kú. And you have many children. O ti ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ. And then you see other women in the fold, in the fellowship. O ti wá rí àwọn ọmọbìnrin mìíràn nínú àpéjọpọ̀ báyìí. Maybe you are above 40. Bóyá ìwọ ti ju ọmọ ogójì ọdún lọ. There are people in the fellowship whose husbands have died. Your own wife has died. Bóyá orí àwọn ẹlòmíràn tí ọkọ wọn ti kú, ìyàwó ti ẹ pàpà ti kú. But when you go to pray. Nígbà tó bá lọ gbàdúrà. You don't want to be led to any of the women whose husbands have died and who are free to marry. You want to be led to members of the choir who are 24 or 23 or 28. Nígbà tí o bá lọ gbàdúrà, o ò ní fẹ́ kí Ọlọ́run kó darí ẹ sí ẹni tí ọkọ rẹ̀ ti kú yẹn tó ti dàgbà bíi tiẹ̀. Ṣùgbọ́n àfẹ́ kí Ọlọ́run kó darí ẹ sí àwọn ọmọbìnrin tó wà nínú akọrin, àwọn ọmọ ọdún 28, àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀ yẹn. And as an old person, you want these little girls who are still studying and getting on in their education to be trapped into bondage. Àti àìwọ àgbàlagbà wa á sì wá fẹ́ kí àwọn ọmọ kéékèèké wọ̀nyí tí wọ́n ṣẹ̀ wà nílé ìwé tí wọ́n ń dàgbà nínú ẹ̀kọ́ wọn. Wà á bá wọn kókó sí pàkúté rẹ. I cannot speak for my children. Mi ò lè gbọ́njẹ fáwọn ọmọ mi. I am a man and I have about 5 children to cater for. Ọkùnrin ni mí, mo sì ní bí ọmọ márùn-ún láti tọ́jú. And children of God, when we're in difficulty, you must help us. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tó bá ti wà nínú ìṣòro, ẹ gbọ́dọ̀ ràn wá lọ́wọ́. I am looking for somebody to marry. Mo ń wá ẹnìkan tí wọ́n fẹ́. And I am praying. Mo sì ń gbàdúrà. I will never think of any of the people whose husbands have died. Oh. Because you feel that the new people whose bloods are fresh according to you is the people you want. Sì ní gbàdúrà pé kí Ọlọ́run kó darí rẹ̀ sí kan nínú àwọn tí ọkọ rẹ̀ ti kú tó jẹ́ àgbàlagbà. Ṣùgbọ́n nítorí òun gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ̀, àwọn ẹlẹ́jẹ̀ tútù yẹn ló ń fẹ́. Through going right from Matthew chapter 1 to the end, you'll see that the purpose of Matthew writing is to write to the Jews. Tí o bá yẹ ìre Matthew wò láti orí kìíní sí dé orí tí ó gbẹ̀yìn, ó rí ìdí pàtàkì tí a fi kọ́ pé àwọn Júù gan ni a kọ́ sí. Because you'll find many times they will refer back to the writing of the Jews and they will say that it might be fulfilled, which was written by the prophet Esaias or Jeremy the prophet and so on. Ó rí pé ní gbogbo ìgbà ni ó máa ń tọ́ka sí àkọsílẹ̀ ti májẹ̀mú láéláé pé kí tí a sọ nínú ìwé májẹ̀mú láéláé kí ó lè ṣe nípa Isaiah tàbí Jeremiah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And therefore you will see that Matthew as a Jew was writing about something that happened between Jesus Christ and some Jews. And he was writing to a Jewish audience, Jewish readers. Ó sì ri pé Matthew wà yóò nínú ìwé rẹ̀, ó ń kọ ìwé nípa ohun tí ó ṣẹlẹ̀ láàrin Jésù àti àwọn Júù, ó sì ń bá àwọn Júù gan sọ̀rọ̀ nípa rẹ̀. But in the case of Mark,
This is not a Jew writing to Jewish nation. He was trying to convince the people that Jesus Christ is the Savior the way they should have been looking for. Look in his own case. Look was a Greek writing to a Greek. Because he was writing that gospel to an individual like a letter, compiling all the actions and all the things that Jesus Christ had done. And as a Greek, he was writing to another person who is Greek also in background. In Luke chapter 1 verse 3, which will not read, he mentions the name of that Greek as Theophilus. And so you see, in writing to the Gentiles or writing to the Greeks, the exception clause is removed. In writing to the Romans, who are not Jews again, the exception clause is removed. We are not saying that Matthew is not for you. Matthew is for you. But the gospel according to St. Matthew is for everybody today. What we are saying is that the Jews understood that fornication in a particular context. We say, I want you, oh yeah, you consider there is a meaning of fornication which must be very clear, and that is the exception clause that is permitted where a man can leave the woman. If you read many references in the New Testament, you will find that fornication is a broad word. Look at the Apostles chapter 15, when the Apostles wrote to the Gentiles and they said, keep yourself from blood, from things strangled, and from fornication. That fornication is general. It means immorality in the general. When Paul was writing to the Corinthians in chapter 6 of 1 Corinthians, and he said, flee fornication. Everything that is committed is outward, but he that committed fornication, he injures his own body. Is that fornication is very general, it's broad. Nigbati Paul tun ko ninu Corinth kini ori kefa tun so wipe e sa kuro ninu agbere wipe gbogbo eje to ku ti eniyan nda ko a ko da ara sugba agbere eni kan to ba nse agbere o n deche ti ara ti re agbere ti a lo nibe yi o je un ti a lo fun gbogbo fun akopo gbogbo. This is the meaning that some people have looked at and they feel that, well, except for fornication means every type of immorality that anybody does, then you can die for. Ele ni awon itumo ti opopolopo eniyan yewo ti won lero wipe agbere ti a wi o tumo ti gbogbo ifeku fi ara nitori na eyan le paya re nile. But it is not like that because Jesus was talking to Jewish audience. Esugbon ko ri be nitori pe Jesus Christ n ba won ja awon Jews soro. And anybody who is a Bible student who has studied the Bible knows that before you can determine the interpretation of some passages, you must look at the background of the message that is given there. So let us see how the Jews themselves, how they use the word fornication. That will help us. So that will be a good commentary on the fornication that Jesus talked about, more than what the commentators are saying today. John chapter 8 verse 41, that word fornication is used by Jews in the Jewish context, the way they understood what fornication meant, and the way they would have understood the exception clause of Jesus. Ye do the deeds of your father. That's Jesus talking to the Jews.
said, then they said unto him, nígbà náà ni wọ́n wí fún pé, we be not born of fornication, we have one father, even God. A kò bí wa nípa panṣágà àní bàbá kan. Well, that Yoruba interpretation, that word is wrong. Gẹ́gẹ́ bá ṣe túmọ̀ ní Yorùbá, kò yẹ ká pè ní panṣágà àgbèrè ló yẹ kí a pè. Because consistently the Yoruba language has been using a particular word for fornication, but there, that's why it takes much to be able to interpret the Bible. Tẹ́lẹ̀ àwọn rí pé gba ọ̀rọ̀ tí àgbèrè yìí ni a ti ń lò tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìjẹlá yí padà tí a sọ di panṣágà. And in the Greek, this word is fornia, and this word fornication should still be interpreted just like that. Àgbèrè ni a gbọ́dọ̀ pé ọ̀rọ̀ gẹ́gẹ́ báyìí gan ni ìtumọ̀ rẹ̀ rí. Because in the Greek also, the word adultery is a different word entirely, mokia. And that one is adultery, a different thing. Nítorí ní èdè Gíríkì, panṣágà ọ̀rọ̀ mìíràn lélẹ̀ yóò sì túmọ̀ sí nǹkan mìíràn gbedegbe. And so when the Jews said, we be not born of fornication, they were saying our mothers did not get pregnant before marriage. That's the fornication. Nígbà náà ni wọ́n wẹ̀ nítorí náà nígbà tí àwọn Jews sọ wípé a kò bí wa nípa àgbèrè tó yẹ kó jẹ́, ni pé wọ́n sọ wípé kì í ṣe pé màmá wa ti lóyún wa lójú ọ̀nà kí a tó délé ọkọ. Look at that word again in 1 Corinthians chapter 7. Ẹ jẹ́ ká tún wo ọ̀rọ̀ yìí nínú Kọ́ríntì kìíní orí keje. Verse 2. Ẹsẹ̀ ìkejì. Nevertheless, to avoid fornication, let every man have his own wife. Nítorí ṣùgbọ́n nítorí àgbèrè, jẹ́ kí olúkúlùkù kí ó ní ọkọ tirẹ̀. That means get married so as to avoid fornication. If adultery and fornication are the same, how will the apostles say, to avoid fornication, get married? That means the married person now cannot commit fornication. He wants to avoid fornication, then he gets married. Ẹ̀wọ̀n tí wọ́n sọ nínú pé nítorí kí ẹ̀yàn má bà á dẹ́ṣẹ̀ àgbèrè kí ó lọ fẹ́ yàtọ̀ tàbí kí ó lọ́kọ tirẹ̀. Tó bá jẹ́ pé àgbèrè tí wọ́n sọ yìí, wọ́n ó túmọ̀ sí panṣágà, wọn kò ní sọ bẹ́ẹ̀. So already you will see that Jesus is saying something. Nísinsìnyí ó rí i pé Jésù ń sọ ohun kan níbẹ̀. He is saying that if you wanted to get married. Ó sọ pé tí o bá fẹ́ fẹ́yàwó. And you don't know that this lady has been disvirgin. Tí o kò sì mọ̀ pé obìnrin yìí kìí ṣe wúndíá mọ́. That she has lost her virginity, she has committed fornication. You didn't know. Wípé ó ti ba wúndíá rẹ̀ jẹ́ nítorí pé ó ti ṣàgbèrè, o kò sì mọ̀. And you now got my day. The very first day you discover that this woman has committed fornication. That's what Jesus is saying. Except for fornication. Ẹ̀sìn wá ṣe ìgbéyàwó ní ọjọ́ kìíní tí ẹ̀sìn pàdé, ó sì wá rí wípé obìnrin yìí ti ní ìbálòpọ̀ pẹ̀lú ẹlòmíràn. Yìí ni kó ti ṣe àgbèrè. Ohun tí Jésù ń sọ nìyí. In the land, bí kò ṣe nítorí àgbèrè. In the land of Israel. Ní ilẹ̀ Ísírẹ́lì. In Deuteronomy. Nínú Deuteronomy. All the Jews knew. Gbogbo àwọn Júù ló mọ̀. That if a woman was betrothed and gave to a man. Wípé tí ọkùnrin kan bá ti ní ìyàwó àfẹ́sọ́nà. A faith woman committed fornication. Tí obìnrin yìí bá dẹ́jẹ́ àgbèrè. There is something they will do. Ohun kan wà tí wọn yóò ṣe. Let us look at what they will do. Ẹ jẹ́ ká wo ohun tí wọ́n máa ṣe. Deuteronomy chapter 22. Deuteronomy orí kejìlélógún. Deuteronomy chapter 22. Deuteronomy orí kejìlélógún. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún. If a damsel that is a virgin may be betrothed that is engaged to an husband. Bí ọmọbìnrin wúndíá kan bá wà tí àti àfẹ́sọ̀nà fún ọkọ. And a man find her in the city and lie with her. Tí ọkùnrin kan sì rí ní ìlú tí ó sì bá a dàpọ̀. Let me read it again and I want you to pay attention because this is very important and essential for us. Jẹ́ kí n tún kà dáadáa, mo sì fẹ́ kí o ṣe àkíyèsí olóko lè ṣe kókó, ṣe pàtàkì fún wa. If a damsel, a lady that is a virgin, be betrothed, that is engaged to an husband. Bí ọmọbìnrin wúndíá kan tí kò sí ìlọ́kọ ṣùgbọ́n tí ó ti ní ọkọ àfẹ́sọ́nà bá wà tí ó jẹ́ àfẹ́sọ́nà fún ọkọ rẹ̀. I want to ask you a question. Mo fẹ́ bi ọ́ ní ìbéèrè kan. In verse 23. Ní ẹsẹ̀ kẹtàlélógún yìí. Has this virgin come to the house of the man? Ǹjẹ́ wúndíá yìí ti délé ọkùnrin yìí? What? But look at the word that is used there, husband. Ìgbẹ́ jẹ́ ká wá wo ọ̀rọ̀ tí a lò níbẹ̀, ọkọ ni a pè é o. Because in the language of the Jews, if somebody is engaged to the other one, he's already called a wife and he is already called a husband. Nítorí ní àṣà àwọn Júù, nígbà tí ẹnìkan bá ti ní obìnrin kan ní àfẹ́sọ́nà, a ó ti máa pe àwọn méjèèjì ní ọkọ ìyàwó. That is why the angel from heaven talked to Mary, the wife of Joseph, before they came together. When Joseph wanted to give her away because of the pregnancy, the angel said, fear not to take what?
thy wife, although they are not. If I call Sile ni koko, can get along to ask up Joseph, we say, beru lati mu Maria, aya arebotile jekun o ti dele ara won. If you don't understand the oriental custom, that is the custom of the Jews, that they will call person husband or call a person a wife, before they really had the wedding, only after the engagement. You will not know when it says the husband and the wife, you'll be thinking they were living together. And then not see oko ba mo ijinle asa ibile awon ju lati mo ede ti won ma nlo to ba se ti won kan so pe oko iyawo lai mo boya eni ton so nipa re o ti dele okunrin tabi ko ti debe o ni mo gba ti o ma si tumo re. And to show you that what I've said now is general, lati fi won ni ti pe ohun ti mo so yo wa o je akoko, you will see that when they were going to war in those days in the Jewish land, o ri pe ni ojo won ni nigba ton ba lo si oju ogun ni ani orile de ju in chapter 20 of Deuteronomy verse 7 ani ese ogun de Deuteronomy orikeje, they will ask the people, what man is there that has betrothed a wife and has not taken her? It's called a wife and yet he has not taken her. What? Verse 7. It's already called wife, but it's not in the house. What in say ni yawo sugbako ti let him go and return unto his house. Let he die in the battle and another man take her. Je ki o pada lo si ile re ki ohun ki ma ba ku li ogun na ki okunrin miran ki o ma ba gbe. Now we go back to Deuteronomy chapter 22 verse 23. How pada si jale Deuteronomy ori keji le ni ogun ese keta le logun. The man said that is a virgin may be betrothed to an husband and a man find her in the city and lie with her. Bi ọmọ obìnrin wọn dia kan ba wa ti afẹsọna fun ọkọ ti ọkùnrin kan ti ri ni ilu ti o si ba adapọ. Verse 24. Ẹsẹ kẹrin ni lógún. Then ye shall bring them both unto the gate of that city. Ǹjẹ́ kí ẹ̀yin kí ó mú àwọn méjèèjì wá sí ẹnubodè ìlú náà? That is the man who has gone to an engaged woman, an engaged virgin, and met with her. If they discover them, you'll bring that person's wife to be virgin, who is not his virgin, and the man, you'll bring them to the gate. Èyí ni pé tí ọkùnrin kan tí ó bá lọ bá obìnrin kan tí ó jẹ́ ìyàwó àfẹ́sọ́nà tí kò tí ìdílé ọkọ tó bá lọ bá a dàpọ̀, wọ́n mú àwọn méjèèjì yẹn pé ọkùnrin yìí àti obìnrin tó jẹ́ àfẹ́sọ́ ṣùgbọ́n tí kò tí ìdílé ọkọ, wọ́n á mú àwọn méjèèjì wá sẹ́nu bodè yìí. And ye shall stone them with stone that they die. Ẹ̀yin ó sì sọ wọ́n lé òkúta pa àwọn méjèèjì wọn ó sì. They danced because she cried not, being in the city. Èyí ọmọbìnrin torí tí kò kígbe nígbà tí ó wà ní ìlú. That danced who is engaged to a man and yet when immorality came, she yielded to immorality, that woman will be sold to death. Èyí ọmọbìnrin yìí tí ó fi jẹ́ pé ó ti ní ọkọ àfẹ́sọ́nà, ṣùgbọ́n nítorí ìfẹ́kùfẹ́ Dénísì tí kò sì kígbe tí ó sì jọ ara rẹ̀ fún ìfẹ́kùfẹ́, òun ni a ó ti sọ lókùdà. And the man, because he has humbled his neighbor's wife, had they come together? And the person is called neighbor's wife, and yet she is only engaged, she has not packed into the man's house. Àti èyí ọkùnrin torí tí ó tẹ aya nìkejì rẹ̀ lógò. Èyí ni à ń sọ fún níbẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé nìyí kò tí ìdílé ọkọ, à ń tọ́ka sí obìnrin gẹ́gẹ́ bí aya nìkejì rẹ̀. So thou shalt put evil away from among you. Bẹ́ẹ̀ ni kí wọ́n kí ó mú ìwà búburú kúrò láàrin yín. So Jesus was saying this. Nítorí náà Jésù sọ eléyìí. We have heard in the past, eye for eye, tooth for tooth, but now love your enemy. Ẹ̀yin ti gbọ́ ní ìwà ti sọ nígbà ní pé ojú fún ojú, eyín fún eyín, ṣùgbọ́n nísinsìnyí, èmi ń wí fún yín, fẹ́ra àwọn ọ̀tá yín. You have heard in the past, love your friends, hate your enemies, but now I say to you, love everybody. Ẹ̀yin ti gbọ́ nígbà ní wípé fẹ́ra àwọn ọ̀rẹ́ yín, kórìíra àwọn ọ̀tá yín, ṣùgbọ́n mi sọ fún yín nísinsìnyí, ẹ fẹ́ra àwọn ọ̀tá yín pẹ̀lú. You have heard in the past that thou shalt not commit adultery, but now I say unto you, so ever looketh on a woman to commit lust or to have immorality has committed adultery in the heart. Ẹ̀yin ti gbọ́ bí a ti wípé ní ìgbà ni pé ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ṣùgbọ́n mi wí fún yín, ẹnikẹ́ni tó bá wo obìnrin tí ó bá sì ṣe ìfẹ́kùfẹ́ nínú ọkàn rẹ̀ sí, ó ti jápọ̀, ó ti ṣe panṣágà pẹ̀lú ẹ̀ náà. So you can see he is bringing New Testament grace into Old Testament institution. Nítorí náà o lè rí sí pé ó mú oore ọ̀fẹ́ májẹ̀mú titun wá sí ohun tí a ti ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀ nínú májẹ̀mú. In the Old Testament, if somebody committed fornication who is engaged to another man, that woman will be stoned. Nínú májẹ̀mú láéláé, bí ẹnikẹ́ni bá dẹ́jà àgbèrè pẹ̀lú obìnrin tó jẹ́ àfẹ́sọ́nà fún ọkọ rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ a ó tọ́ lókùtà pani. So Jesus is saying, not now, because of the time of grace, don't stone her.
but you can leave her. Put her away. Don't marry her anymore. Jesu wa so ni sin pe nitori akoko ore ope la wa. E ma so eni be lo kutapa. So that is the fornication that Jesus Christ was talking about. It is what the engaged damsel or virgin does, and it is discovered before the woman comes to the house of the man. And because it is discovered and the man is not going to stone her, he says, although they have been calling you wife, they have been calling me husband, because according to our custom, we are called wife and husband before we really come together. Now you have committed fornication, I'm not going to marry you again. That is except for fornication. Oh, did you to one son we pay? This is a similarity in the life of Joseph and Maria, Matthew chapter 1. Now verse 18. Now the birth of Jesus was on this wise, when his mother Mary was espoused, engaged, betrothed to Joseph, before they came together, Matthew orikini lati ese keji ni ogun bi bi Jesus Christ ti ri ni yin le akoko ti a fe Maria iya re fun Joseph. Before they came together, she was pregnant, she was with child of the Holy Ghost. So the real wedding had not been performed. The real thing that made them in the Western culture, that is, in the English-speaking areas of the world, what consummates the marriage is when you come for the wedding and everybody knows that you have not done the marriage. They had not done that. Now verse 19, then Joseph, her husband, look, he is called already her husband. Have they come together? Being a just man, not willing to make her a public example, that is to be stoned, was minded to put her away. And it's the same word putting away that is translated agar divorce. In the other places, that's exactly the same word here. Was minded to put her away privately, privily. Living divorce. Now verse 20. But while he thought on these things, behold, the angel of the Lord appeared unto him in a dream, saying, Joseph, thou son of David, fear not to take to thee unto thee Mary, what? Thy wife. Joseph, we were more David. So even though they had not come together because of the custom in the land of Israel, that when somebody is engaged to the other, and when they are betrothed in their culture, they will ask, how about your husband who is in his father's house? When are you going to really go to him? Well, we're still waiting for the time of the engagement to be over before we really come together. Although that time they are still called husband and wife. So you see, because the Gentiles didn't have that type of waiting for 1 year of betrothal, which the Jews will observe and wait for. That is why in Mark and Luke, and in the other passages, they did not write such expression, because in the case of the Gentiles, they didn't regard the marriage as marriage until the wedding was finally done, like we do here in Nigeria and in Africa. Nítorí pé irú àṣà báyìí kò sí láàrin àwọn orílẹ̀-èdè kéfèrí, èyí ni pé kí a ní àfẹ́sọ́nà bí ọdún kan ọdún méjì. And now you cannot say except for fornication.
na o le wa so pe sister ah nitori agbere then you got the parents permission and the pastor's approval ki o ti wa gba ase awon obi ati ti aluba ijo and then after getting married eh le ti se igbeyawo to on the first day eh ni ajin ni ejo kini you say what happened you are not a virgin e wa bere pe a ki lo sele o pa ki nse wun dia and then you run to the church the second day o wa tell us ni lo isin ijo keji say you have said except for fornication therefore I want to divorce her eh nto ati wi pe afi nitori agbo mo pe kolagbaya isile o didn't you know before? Njo ko mo tele. Think that all these sisters are angels. Oh, ko gba awon obirin to wa ni bi angel ni won. These sisters did not have girl boyfriend when they were in secondary school. Very very few. Ewo ninu awon obirin won yin ni ko ni ore abande jokun gba ton wa ni le o. You yourself when you were secondary school, even as a trader, as bus conductor, what were you? Iwa paapa ti o je okunrin ngba ti o je omo ilewe tabi eni to ngbo leyin bus ki lo nje. So how can you be pointing accusing finger to another person when you yourself are a fornicator? Nigba o lojo wa le na wa le bu se elomiran gba ti je pe iwo paapa alagbere ni o. So you will know that whenever you marry, it says God full dispensation. Eh o wa mo pe ti o ba fe yawo ni akoko irere yi. You will know that the sister you are marrying are sins that be forgiven and forgotten by God. O mo wi pe arabirin ti o n fe yi ati dare eje re je ati gbagbe re lati odo Olorun. If you are looking for a virgin, it is okay, but talk to God and wait until he can find a virgin out of the thousands of Nigerians who have not got boyfriend before. Ti o ba ti wa n je pe wun dia ni o n wa obirin ti ko de ti ko ti mo okunrin ri o dara be gbadura ti Olorun nigbakugba ti o ba ti ya Olorun ti o ba le ri fun o laarin egbegberun awon obirin omo Nigeria ti won ti jagbere ri kan to di oni ire o duro. But I thank God that when God forgives any of our sisters, he forgets that they ever committed any sin. E sugbon mo dupe Olorun pe nigba ti Olorun ba darije ke ninu awon odo obirin wa a dabe ni pe igba ti won ko tile jeje ri rara. I am a real believer. Ti o ba si n fe onigbagbo gidi who sees have been forgiven and forgotten. Eni ti a ti dare eje re ji ti a ti gbagbo owo eje re. And praising the Lord that he has given you a real child of God, a daughter of the Almighty. O ma dupe Olorun pe o ti fun ni omo Olorun tooto ani olomo Olorun Olodumare. And therefore you are grateful. Nítorí náà o jẹ ni ti o lo mu wọn pẹ. This person was a sinner before. Wípé bó tilẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ ni ìjẹ́ ẹlẹ́ṣẹ̀. Once she was in darkness, now she's in the light. Wípé ní ìgbà kan ó wà nínú òkùnkùn ṣùgbọ́n nísinsìnyí ó ti wà nínú ìmọ́lẹ̀. And therefore you know that your marriage as a child of God is to last until death us do part until Jesus comes. Nítorí náà o mọ̀ wípé ìgbéyàwó rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run yóò jẹ́ títí ikú yóò fi yà sí Jésù Kristì yóò fi dé. And if anybody is still a virgin, there is nothing to be proud of. Bí ẹnikẹ́ni bá ti wá jẹ́ ohun díẹ̀ síbẹ̀ kò sí nǹkan kan tí aláti fi ṣègbé rárá. The Bible says, what have you that you have not received from God? And if it is by grace, why should you glory over the other people? The Bible says, what have you that you have not received from God? And understand that because in Christian marriage, he wants us to understand that once you are married, it is for life. Adúpẹ́ pé nínú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú ìgbéyàwó onígbàgbọ́ tí o bá ti ṣe ìgbéyàwó báyìí títí ayé ni. And to keep that marriage together. Àti láti pa ìgbéyàwó yìí mọ́ pẹ̀lú. You need to love one another and perform the home responsibilities that God wants you to perform. Ẹ ó sì fẹ́ràn ara yín, ẹ ó sì ṣe iṣẹ́ àti ojúṣe nínú ilé tí Ọlọ́run fẹ́ kẹ́ ṣe. So we close the message with Ephesians chapter 5. A ó parí ìkẹ́kọ̀ọ́ pàtàkì pẹ̀lú Efésù 5. There are things you can do to make sure that your home stays together and your home stands together. Àwọn nǹkan kan wà tí o lè ṣe láti jẹ́ kí ilé rẹ kí ó lè dúró àti kó lè wà ní ìrẹ́pọ̀. At the very beginning of the marriage, you must understand your biblical roles as children of God, as husband and wife. Ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó yẹn gbọ́dọ̀ mọ ohun tí Bíbélì ń pè ní iṣẹ́ yín gẹ́gẹ́ bí tọkọ àtìyàwó. The wife must go on her knees and say, "Father, make me a real good Christian wife to face my brother." Ìyàwó gbọ́dọ̀ kúnlẹ̀ lórí ọkọ rẹ̀, ó gbọ́dọ̀ kúnlẹ̀ lórí ẹsẹ̀ rẹ̀ kó sì pé Olúwa, ṣèmi ní ìyàwó tí ó dára fún arákùnrin mi yìí. You must pray until you have a definite experience that God has made you a wife. What if on the wedding day don't transform you? Prior presentation does not convert, does not transform a person to be a real Christian. With the reading of the scriptures and going on your knees and saying, "I want to be a Christian wife to this brother." Consecration say, "Come what may, I am going to live with this man. Going to die with this man until Jesus comes." That's what will change your life. Ìyára ni sọ́tọ̀ ló lè jẹ́ kí o lè sọ pé ohunkóhun yóò kí o lè dé èmi pẹ̀lú ọkùnrin mi ò ní fi sílẹ̀ tí wọ́n fi ń jẹ́ ìkùnsí yóò fi dé. Why don't you love the man when there is no money? Yóò sì jẹ́ ìyára ni sọ́tọ̀ láti rọ̀ mọ́ arákùnrin tí bí ó tilẹ̀ jẹ́ pé kò sí owó. Consecration to care for the man when there is no prestige. Ìyára ni sọ́tọ̀ láti rọ̀ mọ́ arákùnrin bó tilẹ̀ jẹ́ pé kò sí ìwà gbajúmọ̀ kankan. When the rain and the storm has blown off the roof of your house, it's a consecration to stay inside the rain, inside the mud with this husband and say you are
husband, you are the best on that I know apart from Jesus. Nigba, di igi ba ti so gbogbo ru le lo ti o ti ko ti wa ti o nkan kan ti o gbo yin oko mi ni ohun lo dajo n gbogbo akun to wa ninu aye. When you hold that man's child in your hand, the child that you have got together, whenever you look at the face of that man, you say, this is the image of my husband. You love that child, care for that child, and you care for your husband as well. That's what will keep you together. Enigba ti o ba ti wo oju omo ti Olorun fun o ti obi fun okunrin o le so pe ah opo to oko mi ni inu re yo si dun o si ma yo ni waju Olorun la iya n soto lo le je ke o le duro tele. And also as a man, it will take you to go on your knees. Ati pe gege bi iwo okunrin pa pa yo gba ke lo so ekun re. Ask for God to transform your life. Ki o ti bere lo Olorun pe ko yi aye re pada. You see your wife not as a servant but a partner, an equal. Ki o le ri iyawo re ki se bi omo odo sugbon gege bi eni ti ejo dogba. To see your wife not as a cook, not as a tenant. Ki se ta ki o ki o le ri iyawo re ki se bi eni ti o n gba nje fun tabi alaja alagbe. But somebody as a mother of your children. E sugbon eni to je iya awon omo re. As a part of yourself because it says to our one flesh. Gege bi eni to je iya ara to so pe ara kan soso ni. Turn and to appreciate your wife. And then you must drop all the non-essentials. The wife says that this type of meal, it's not good for little children. Don't argue about it. It's not essential. E ti iyawo so pe iru wara bayi ko da fa awon omode ma ma je nitori re pa pe le ko se pataki. The wife says Wednesday is the best day to go to market. Don't insist if it's Saturday. It's a non-essential. Drop non-essential. E ti iyawo so pe ojo Wednesday lo daju lati lo soja ma ma je pe Saturday lo da awon kan won yo ti gbogbo da won nure. It's not essential. When to go to market, when to wash your car, when to wash your clothes, they are not essential. Ma ki ariyan bi yan tabi awon lori awon nkan ti ko se pataki igba to ye kan lo soja igba to ye kan fomo. And create the ability to be able to laugh in the family. O ti gbodo wa je ni ti o gbodo ma se ju se ki o le ma rerin ninu ebi re. What do I mean by the ability to laugh? Clothes are not washed and ironed the way you want. Enigba ti a ko ba pa aso re ki a si lo ni ke le ti the ability to laugh it up and say, I know that you are lazy, I'm sorry, I know you are lazy. Not quite lazy. Can you play over it? Ipa lati le so pe a nigba ja ko ba lo jara pe a mo mo wipe o re je o da mi pe o yo le die o le die die na ni o le ti sawada le be. There is too much pepper in the soup. Tabi nigba ti a ba po ju ninu ọkọ. Oh, you say come here. Iwa lo te wa mi o. I'm your husband, you think I'm a soldier. Emi lo pe o ro pe jagunjagun. And you lay over it. O ti sin lani lo be. And the wife says, what are you saying? Iya iyawo ti pe kini ohun ibe. Oh, I'm saying that you cook a soldier soup today and the soup is militant. Mo n sọ wipe ọbẹ jagunjagun lo se loni ọbẹ lati tabi ta ọmọ ogun ba. The ability to laugh over things that are not essential. Ọ̀nà tí o lè gbà máa rẹ́ lórí àwọn nǹkan tí kò ṣe pàtàkì. Somebody is beating the children. Bóyá kí ló lu àwọn ọmọ. And the children are reporting to you. Àwọn ti wá gbẹjọ́ sùn ọ́. Oh, you as a father will not say, don't kill my children. Ìwọ bàbá yìí máa sọ pé bàbá pa ọmọ mi o. Oh, you think your friend can have me? Ah, ẹgbẹ́ mama yín ni. Oh, if your mommy didn't teach you like that, I would have beaten you. I want you to love your mommy and respect her. Tó bá jẹ́ pé màmá yín ò nà yín, èmi náà máa tún nà. Mo fẹ́ kí ẹ máa bọ̀ fún màmá yín dáadáa. You will not create problems for yourself in the family. Oh, ní máa wá wàhálà fúnra rẹ nínú ẹbí rẹ. And in serious matters, don't argue. Àti ní ìgbà tí ọ̀rọ̀ bá ta kókó, màmá má ṣàríyànjiyàn. In serious matters, don't argue. Nígbà tí ọ̀rọ̀ bá dé kókó kan, màmá ṣe àwáwí o. Well, sister, I don't really know who is wrong. You may be right, I may be wrong, but I really don't know. Why don't you talk about it? Arábìnrin mi ò mẹni tí ó dàbí kó lòdì sóyàwó ni tàbí èmi. Èyí tó fi ń jẹ́ ká gbàdúrà ń parí. Argument doesn't lead anywhere. Àríyànjiyàn kì í mú ẹnikẹ́ni débi kankan. Don't prove to the wife that you know better and don't prove to the husband that you are better spiritually. Don't argue. Má fi hàn ìyàwó rẹ pé ìwọ ló mọ̀ jù nípa tẹ̀mí tàbí ìwọ rẹ pé má fi hàn pé ìwọ ló mọ̀ jù lọ má ṣe àríyànjiyàn. And don't withdraw. Má sì ṣe pawọ́ ara rẹ sẹ́yìn. Family people know how they retaliate in the family. Àwọn ènìyàn tó wà ní ẹgbẹ́ wọn bí a ṣe ń gbẹ̀san. The man will withdraw financially. They retaliate sexually. She will withdraw sexually only to punish the man and say, okay, you don't give the money. I know what not to give as well. Don't punish that way. Ẹni àwọn obìnrin kan bá ti mọ̀nà tí a fi ń gbàgbẹ́sọ nígbà tí ó bá di ẹlẹ́gbẹ́ tó àbùkù tó lọ fún ọjọ́ bọ́sì ìyàwó. Òun náà á kọ̀ra nígbà tí lánàá òun wá òun kọ̀tù náà ní ọ̀nà. Engaging in calm discussion. Calm discussion. C-A-L-M. Calm. Peaceful discussion. Ẹ gbọ́dọ̀ máa jọ sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rọ̀ ìdùnnú ọ̀rọ̀ àlàáfíà. I never try to justify yourself when you are discussing the calm condition. Má sì gbìyànjú láti dára rẹ láàrin nígbà tí ẹ bá jọ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Even together with an open Bible. Ẹ jókòó pé Bíbélì yìí sílẹ̀. Tell your wife, I think I'm right, but I can't make my point. You might be right after all. O lè tí o sọ fún ìyàwó rẹ̀ pé mo lérò pé nǹkan tí mo ń sọ ò tẹ̀síwọ́n mi ò lè ṣàlàyé ìdájọ́ pé ká jẹ́ ká ṣiṣẹ́ bá ṣàwòrán bíbélì. Ìṣèjọba àti àgbà
I've not taken care of the children. I've given them to the nannies and to the kindergarten, and therefore the children are spoiled, and they are spoiled our neighbors' property. I am sorry, and I apologize to my husband. Father, forgive me and forgive us together. We'll rectify the situation. That is prayer. Then after the prayer, determined to solve that problem without outside help. If you are a preacher, the fulfilled and the fulfilled is not the place where you can move over all the problems of your wife and you are talking to her indirectly. In Ephesians chapter 4 verse 23. Not the sun go down upon your wrath. Solve those problems, say today, don't carry them over to the second day. Don't carry your problems over the second day when you
you are to cook as the wife, you'll be saying, I don't want to cook afterwards. The woman will be cooking all the servants and going to get very good work. The man, when you are to put the money down, don't so well. What is the use of all the things I've been given? All these are not appreciated. Then practice Philippians chapter 4, verse 8. What does that say? Can you win? It says, finally, brethren, wife, husband, whatsoever things are true. Don't allow the devil to deceive you and destroy you in your thoughts, in your heart, in your imagination. Whatever things are true, that is number one. What are we saying? When your wife has done something against you, when you have received a report about your wife, that thought must pass through eight different stage before you ever accept and think about it. If it is not true, don't think about it. Whatsoever things are true, before you can know whether it is true or not, you must ask your wife, sister, I had this and I had this. You must not ask her with a tone of accusation that is rightly suspected. You did this. Whatsoever things are true, that is one. Whatsoever things are honest, it seems to be true. This is the end of the message on Divorce Dilemma, given during the Easter retreat at Faith Center, Yaba in Lagos. Word of Life Broadcasting. Your spiritual welfare is our concern.